ajé kì í ṣòwò nìkan ògúngúlùsọ̀ lọ́lá ọlà ọrọ̀ àlàáfíà àṣeyọrí fọmọ adarí wọ̀run. ajé wá filé mi ṣe bùgbé òṣì òṣè fi lògbà òṣì òṣè fi ṣayé òṣì òṣè gbani lọ́wọ́ aninilára tí ń fi gbogbo ọjọ́ nini lára. ògúngúlùsọ̀ má jẹ́ kí ṣẹ̀dá mi ó dààmú rí dààmú jẹ́ kí n lówó lọ́wọ́ torí ẹni lówó lọ́wọ́ lọ́mọ aráyé ń pọ́n lé. onísọ̀bòjì jẹ́ kí n tuntun láwọ̀ kí n máa fi gbogbo ọjọ́ pàwọ̀ dàbí ọ̀gá. ìgúnnugún àwọ̀ ayé àkàlàmàgbà wòde ọ̀run o. níṣojú ògìrìṣà kọ́kọ́ ni wọ́n ṣe ń jẹṣu àmọ́dún ẹnìkan ò gbọ́dọ̀ pé baálé ilé wa jẹ mí a kì í fọwọ́ àgàmàlàgẹ̀mọ́. ajé ọmọ oníbi o ọmọ onídẹ̀gidi. ajé kí n rárá dágbàràdá wa gbádà àgbàlagbà dàgbàlagbà kí má kígbe gbàmígbàmí ní kọ̀kọ̀ ní gbangba kí n gbàràdá bí ẹyẹ bà. fọdọọdún yọ lọ́tùlọ́tún ọ̀tún lọ́jọ́ ń yọ. ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ìwòrì ọmọ alàpólà sọ̀rọ̀ ògbègbè kan tó dó lórí ìrókò pariwo ajé tán. ajé yálé mi wá jẹran ọ̀gẹ̀dẹ̀ ẹran ọ̀gẹ̀dẹ̀ lájé jẹ ẹyin òróró lájé jẹ ọ̀gẹ̀dẹ̀ igi àgùnlà mo dọ̀gẹ̀dẹ̀ igi àgùnlà lógún. ajé má jẹ́ ń jẹ kóró mọ́ kóró tí kóró bọ́nu foyin sáyé mi káyé mi dùn bí ewúro tẹ̀bí tààrà tojúlùmọ̀ lójúmọ̀mọ̀ kí n mọ́ lólólólóló bí omi àmù. ajé ajá dúdú mo kú mo gbé àríkí àgbò dúdú mo kú mo gbé àríyọ̀ àgbá dúdú mo kú mo lóògùn àpèrán òrò dúdú tí ń bẹ ló mú panilẹ́sìn jẹ. ajé bàbá ogún ìlú bàbá olúfà bàbá àpèrán òsínwé fàyè sílẹ̀. ajé ṣàṣìírí ènìyàn dẹni àtàtà dẹni àwárí fún. ajé jẹ́ kí n là má jẹ́ kó máa ráyè ti bí àlámú mi kí n má làkàkà kí n tó rọwọ́ mú lọ sẹ́nu tóbìnrin bá jókòó aláṣọ má bẹ́ má jẹ́ kó máa ráyè ti bí abẹ́ mú mi. tẹ́rẹ́ bí abẹ́rẹ́ gbalaja bí ìkọkùn ọ̀run rọ̀ dẹ̀dẹ̀ bí ọ̀run ẹ̀bá kó agbèrègbè tó jẹ́ bàbá ọmọ èmi náà fi pọn. ajé ohun adépèlé adùnbárìn má pòfò ṣòfò pòfóló. ajé mo fẹ́ lówó lọ́wọ́ mo fẹ́ lọ́lá bọ́lárìn wá mo fẹ́ lọ́rọ̀ sọ̀rọ̀ kí n dẹni yìn láwùjọ mo fẹ́ máa blédré bàbá mo fẹ́ máa bìsàbìsà. apá ń bẹ lọ́wọ́ aláǹlọ́sẹ̀ òdìrí ń bẹ lọ́rùn adiramu bẹ̀bẹ̀ ń bẹ lọ́wọ́ àyàn wọ́n dáadáa wọn ò rí dá wọ́n tẹ̀tẹ̀ wọn ò rí tẹ̀. ìwé tàgbà tí gbòòsì ajé bọnu tọ̀tọ̀ọ̀tàn. ajé mo fẹ́ fi gbogbo ara ṣajé bí iṣẹ́ṣẹ́ fún kí n làlàlà bí ẹlẹ́wù odò kí n máa lọ kílẹ̀ ó mọ ọ̀rọ̀ kílẹ̀ ó mì tìtì kí n jẹ lógúnlógún kí n jẹ lọ́gbọ̀lọ́gbọ̀. kó dùn kó pọ̀ kó pẹ́ kí tèwe tàgbà ṣe sáàkì ó tó a lè tó àṣà kẹ́ẹ̀pẹ́ bàbá. kọ́ máa dárí wúrún kí bòsí kò pọ̀ kẹ̀ kí sàlẹ̀ ọ̀rọ̀ mi má lẹ́gbìn kó mi wúrà mi domi balùwẹ̀ àgbọ̀ngbẹ. ajé má jẹ́ kí n ṣánkú dẹ́mi ara mi légbodò. ajé wá filé mi ṣe bùgbé mo ti dọ́mọ níyìn káyé ṣẹ̀kẹ̀rẹ̀ tàbí kán lórí ibùsùn mo ti fẹ́ràn ọ̀gẹ̀dẹ̀ ṣẹ́bù ètùtù ló tù ú fẹ̀. òfò àdánù àbámọ̀ di gbóréré mo ti fẹ̀yìn òróró fọ́kọ̀ dájí mu. agbọ́n mi ní wọlé ẹja pàjùbà ní balẹ̀ àparò jẹ́ olúgbògbò tí la fi ṣẹ́gun ògúlù. orí yí ìlú yí ìjó yí má jẹ́ bùrìbùrì báwọn jíjó yà. ajé tí mú ní lọ́jà láàárọ̀ padà lálẹ́ ajé olówó ẹ̀bùn ẹlẹ́nu òdúpẹ́ olùṣètò ọ̀rọ̀. ajé olóore olùfúnni lọ́lá ẹni lájẹ́ lọ́wọ́ wa yóò fọ ayé asán. apẹ̀tùmù ní bẹ lọ́wọ́ aláǹlọ́sẹ̀ ìdí rẹ̀ ń bẹ lọ́wọ́ ajíran gangan ọ̀run yóò mẹ́rin yóò là. wọ́n sá wọn ò rí sá wọ́n kìkìkì wọn ò rí kì wọ́n sáré owó sáré ọlà sáré òkìkì sáré ẹ̀yìn bẹ́ẹ̀ wọn ò ní. tọ́ba tó bá ṣe bíi tèmi ni Dreybaba mo ti bá wọn sáré ajé mo fẹ́ bá wọn lájé lọ́wọ́. àkànní mo ti bá wọn sáré ọlà mo fẹ́ làlàlà bí ẹlẹ́wọ̀ ẹ̀tù. járe mo ti bá wọn sáré ẹ̀yìn mo fẹ́ ní ìgbà fẹ́ gbẹ̀yẹ káàkiri àgbáńlá ayé. torí béèrè bìrìn ni kún fi bá wọn jókòó lóko. ajé wá filé mi ṣe bùgbé arógun má ti dì í.